ńlá leléyìí o, eléyìí kà màmá. Bàbá àlùbáríkà wòrà àgbáyé tú àṣírí ńlá tó wà láàárín àwọn ìgbìmọ̀ mẹ́ta yìí. Tani. Olóyè Sunday Igboho àti Olúbàdàn Àlàó Akálà àti ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà màní. Ẹ wá nǹkan fìdílé nǹkan kẹwàá àṣírí ńlá tí bàbá àlùbáríkà tú nípa àwọn èèyàn wọ̀nyí. A kí gbogbo ẹ̀yin lólùfẹ́ wa káàkiri àgbáńlá ayé, ẹ kú dédé àsìkò yẹ káàbọ̀ sórí ètò yín ètò àṣírí ayé pẹ̀lú Yèyé Òrìntì àti bàbá àlùbáríkà Awébídànù ní ìlú Ìgbòdú. Lórí ètò lẹ́ni bo la máa yà sí bo là ń lọ. Ẹ̀yin lólùfẹ́ wa máa wá nǹkan fìdílé. Ẹ fìdílé nǹkan lórí ètò yìí ẹjẹ́ àjọ gbéyẹ̀wò bá ṣe ń jọ gbé o. Bàbá àlùbáríkà wà ń kalẹ̀ Awébídànù ní ìlú Ìgbòdú láti yànnàná ẹ̀ fún wa. Bàbá ẹ kú dédé àsìkò yìí sá. Èyí oge. Adúpẹ́. Alhamdulillah. Adúpẹ́ o. Alhamdulillah. Ẹ̀já dé adéhùn ńlá dé. Alhamdulillah Rabbil Alamin. Adúpẹ́ fọlọ́. Bàbá lẹ́yìn lórí ètò. Èyí sọ pé bó ṣe ń bá lọ làwọn máa ń gbọ́ wá pé bàbá ẹ wò yí o, ẹ tún gbé yẹ̀wò kí lè rí sí. Ọ̀rọ̀ arákùnrin Sunday Igboho. Igboho bàbá Dami òun mà ní. Sunday Igboho. Ààrẹ àpapọ̀ ìjọba àpapọ̀. Wọ́n ti yọ orúkọ ẹ̀ kúrò nínú wanted ẹni tí wọ́n ń wá. Sunday Igboho chief olóyè Sunday Igboho ti di ẹni tó jẹ́ wípé ó lè wọlé bàbá ẹ̀ kó tún jáde. Àwọn yẹn wá ń gbé pò yẹnu pé Ládọjà ṣe yìí ó rí ṣe. Torí Sunday Igboho náà ti dúpẹ́ lọ́wọ́ Ládọjà ìyẹn bàbá tó di Olúbàdàn báyìí ìyẹn ọba Ládọjà pé bàbá ni wọ́n ó dẹ̀ dúpẹ́ lọ́wọ́ ààrẹ orílẹ̀-èdè náà pé bí bàbá Ládọjà ṣe lọ bá ààrẹ wọ́n dẹ̀ jọ sọ wọ́n gbé kúrò pé ọmọ Yorùbá àwọn dàgbọ́dọ̀ fún free movement. Sunday Igboho dẹ̀ sọ pé kò síjà mọ́ o tó jẹ́ pé ọmọ wa ló wà ńbẹ̀ kó máa ṣe nǹkan wọ́n dáàbò bo Yorùbá òun náà ti fọwọ́ síbi tọ́wọ́ ń gbé gbogbo ẹ̀ tí wọ́n wá sọ wípé ṣé kò yẹ ṣé bóun Ládọjà lọ ṣe pàtó déyìn tó parúkọ kínní rẹ pẹ̀lú àwọn lọ́balọ́ba yìí pé Aláàfin Ọ̀yọ́ òun ò ṣe yẹn ṣùgbọ́n Sunday Igboho báyìí sìn ó ti dẹni tí ó lè wọlé tó lè jáde tẹ̀bí tara ẹ̀ báyìí kí lẹ rí sí. Ṣe rí n tí mo rí sí ọ̀rọ̀ ìjọba àwa ara wa ká dárí jiyàn kò sí ní tó burú ń bẹ̀ lórí ìjọba àwa ara wa kódà ká ṣèwọ́de alálàáfíà tí ó bá ti sí wàhálà nínú tí ó bá ti sí pé à ń tẹ̀jẹ̀lẹ̀ nínú ẹ̀ tí ó bá ti sí pé à ń pariwo kò sí wàhálà ń bẹ̀. Kíní àṣẹ gbúrò Sowore gbúrò ẹ̀. Gbúrò ẹ̀ ní gbogbo December yẹn tó ń ṣe àwọn ìwọ́de kankan àgbúrò ẹ̀ mọ́ bóyá wà nílùú ní bóyá náà travel ní àmọ́ kì í ṣò nìkan ẹ wóoru Sowore wọ́n á sá mu wọ́n á dẹ̀ fílẹ̀ wọ́n á mu wọ́n á dẹ̀ fílẹ̀. Sunday Igboho dẹ̀ lẹ́mìí Sowore n tí ń fà kò tó ti Sowore bí kálukú kàn lórí tiẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀ ni ṣẹ́gẹ́ẹ̀tì ọ̀rọ̀ mi bọ̀tì nǹkan tí ọ̀mọ̀wé bá ṣe ó yàtọ̀ fún ẹni tí ó mọ̀wé lọ títí ṣẹ́gẹ́ẹ̀tì ọ̀rọ̀ mi tó Sowore nísìn ọ̀jọ̀gbọ́n ọ̀mọ̀wé ni ó ṣẹ̀dú ààrẹ ó dú gbogbo ẹ̀ a dẹ̀ rí pé ó gbìjà ọmọ Yorùbá òun náà Sowore tráì lórí ọ̀rọ̀ kájà fún mẹ̀kúnnù ṣùgbọ́n ṣe rí ti Sunday Igboho tẹ́ ń sọ yìí èmi ò mọ̀ o tí ó bá jẹ́ pé ti bàbá Muyideen rírí ṣùgbọ́n jọ́ sí mo fún un nímọ̀ràn wọ́n ti tú u lẹ́nu ọ̀gá tí ń yọ́ra rìn kẹ́lẹ́kẹ́lẹ́ ikú ń pa o dípò aláǹgbá tí ń janra ẹ̀ mọ́lẹ̀ níjoojúmọ́ kò sí alágbára kankan tó lè gbèjà ọmọ Yorùbá tí ọba ló fẹ́ bá Fúlàní jà nínú àwọn Fúlàní
wọ́n wà nínú ìjọba. Tó bá lọ fẹ́ bá Haúsá jà, nínú àwọn Haúsá wọ́n wà nínú ìjọba. Abala fẹ́ bá Yorùbá jà, inú Yorùbá wọ́n wà nínú ìjọba. Tí a bá fẹ́ bá Ìgbò jà, inú Ìgbò wà nínú ìjọba. Àti pé ìjọba ò ṣe é bá jà. Ìjọba ò ṣe é bá jà. Gbogbo àwọn tó bá ìjọba jà rí tí mo rí, wọ́n dẹni ilẹ̀ ni. Àwọn Yorùbá wá ní ìjọba amúnimábẹ́. Kí ni o ní mo wí? Ìjọba amúnimábẹ́. Kì í ṣe ìjọba ìmúnimóògùn. Kí ni o ní mo wí? Ìjọba ò ń ṣe ìjọba amúnimóògùn. Ìjọba gan ló lóògùn. Ẹni ó lówó jù ni lọ, ó lóògùn jù ni lọ. Ẹni ó lówó jù ni lọ, yóò lóògùn jù ni lọ. Ṣé rí wọ́n ṣe pé padà yẹn, kó jẹ́ kí ìfẹ́ kó sọ̀kalẹ̀ sílẹ̀ Yorùbá, kó dẹ̀ ṣọ́ra lórí ọ̀rọ̀ ẹnu, kó ṣọ́ra lórí ọ̀rọ̀ ahọ́n. Lágbájá màá yìnbọn pẹ́ dànù, olòṣì, kéèyàn máa bú gọ́vnà, kó máa bú pírẹ́sidẹ́ǹtì, kó máa bú ọlọ́lá. Kò ṣe nǹkan tó dáa o. Ọlọ́run ló pọ́n lówó lé o. Ọlọ́run ló pọ́n lówó lé o. Ẹ rí i pé ọmọ olórin kan kọrin lẹ́ni tó kò lọ́lá ni ẹni bá rólówó tó lóhùn ò rí kò lọ́lá ni. Ẹni tó bá rólówó tó bá lóhùn ò rí, onítọ̀hún kò rọ́lá rí ni. Ẹni tó bá rí gbajúmọ̀ èèyàn tó lóhùn ò rí, àbí kéèyàn máa fẹnu kí ó ló wà ń pò àbò jéèyàn kan tó bá ń fẹnu sátà àwọn kan, gbogbo àwọn tó máa ń fẹnu sátà èèyàn ìran ṣètánì ni. Ọlọ́run láàánà wọn ni. Tí èèyàn bá fẹ́ ṣe pé ó fẹ́ jẹ́ èèyàn gidi láyé, ẹ rí i pé gbogbo ọlọ́lá ayé, gbogbo tí wọ́n fi máa pẹ́ níbì kan wọn ò ń pẹ́. Àwọn ọlọ́lá ayé, gbogbo ètò tí wọ́n máa ń ṣe wọn ò ń pẹ́ púpọ̀ díẹ̀. Ọlọ́run ló pọ́n olówó lé o. Ọlọ́run ṣe pọ́n owó lé o, bẹ́ẹ̀ ló pọ́n ọlọ́lá lé. Torí ọlọ́lá ní ń lówó, ẹni iyì ní ń láṣẹ. Kò wọ́n á ṣe pé kéèyàn wá máa rí gbogbo wọn fín, oníwọ̀n ń ṣe ajàjàgbara, kò rí bẹ́ẹ̀ o. Àwọn kan ń bẹ wọn èrí wọn fín o. Ohun tó lè mú Nàìjíríà ṣe bí wọ́n ṣe dáríjì yìí, wọ́n dáríjì nìyẹn. Àwa ẹnìkan kan ò mọ̀ pé ó ń gbèjà Nàìjíríà. Ọlọ́run má jẹ́ á ríbi látijọ́ tí ò ti sí ńbẹ̀ nísìnyí. Ohun tọ́lọ́run ṣe yóò ṣe. Àwọn bàbá ijọ́ wọn a máa dá wákà kan wá ní ẹ̀tàn táráyé ń tàn ọ́ ló ránjú sí. Tán bá láfiwọ́ àfiwọ́ tó ń kàyà sókè, Aríọlá ń pè ọ́ ò lọ̀rọ̀ ayé jẹ́. Bá ò rí ọmọ a ó pẹ́ lòmíràn, ẹ̀tàn táráyé ń tàn ọ́ ló ránjú mọ́. Táyé bá ń tànyàn, èèyàn mọ̀ ní kò sírú òun. Wọ́n ń tàn ọ́ ni. Bàbá wa Muyideen, Ọlọ́run kó fọ̀run kẹ́, wọn a máa dá wákà kan jọ́hun. Òní bó wọn ṣe dá. Wọ́n ní báyé bá rí ọ lọ́ọ̀kan, ayé á kí ọ kí ọ, ayé á ṣàpọ́nlé rẹ̀. Wọ́n lè sọ pé ẹ̀wù tó wọ̀ sọ́rùn yìí wà wọ́n. Tó bá pẹ̀yìndà tán, ayé á dá ayẹyẹ sí ilẹ̀, ayé á máa ṣe. Èrò tí ń bẹ lọ́kàn ẹ̀dá ò dáa. Èrò tí ń bẹ lọ́kàn ẹ̀dá ò dáa. Àwọn kan èé dúró síbi nǹkan tí ó dáa. Nǹkan ìwọ máa lọ wájú ká máa tì ọ́ ni. Mẹ́ta sì lọ̀rọ̀. Abánidá kì í bá ní tán. Abánitán kì í bá ní débẹ̀. Abánidébẹ̀ kì í bá ní gbọ́.
tí wọ́n bá ń tìyàn wọ́n ń tì ní o orí téèyàn bá fi lugi lọ̀pẹ̀ torí yàn ọ̀bá fọ́ kéèyàn ó gbé sápamọ́ o bí Nàìjíríà ọba pín Ọlọ́run ni ó pín kì í ṣèèyàn ni ó pín Ọlọ́run fún rẹ̀ tó dáa ó ṣe kéèyàn máa ló ń jíjà àjàgbara àìlẹ́kọ̀ọ́ àbí àìlérò kùn tó ọ wà ń bẹ̀ kéèyàn ló máa ń jìjà ẹ̀sìn àìlẹ́kọ̀ọ́ àìlérò ó wà nú ẹ̀ okay good tó bá ló ń jíjà ẹ̀sìn irú ẹ̀sìn wo ni wọ́n ń ṣe kọ́ máa ṣe mùsùlùmí okay tó ń bá wọn bá kìrìsìtẹ́nì jà àbọ̀ ń bẹ́lẹ́sìn ká àbáláyé jà ta ló dá ẹ̀sìn yẹn lẹ̀ ta ló dáwọ́ ṣe bọ́lọ̀ ni Ọlọ́run tó wá láṣẹ àti dá nǹkan tó bá fẹ́ pé kí nǹkan yẹn ọmọ sí mọ́ Ọlọ́run lè ṣe àbí ó lè ṣe Ọlọ́run tó lè ṣe nǹkan yẹn ilé yẹn máa ń wò Ọlọ́run tó lè ṣe ọ̀rọ̀ ilé yẹn dúró dè Ọlọ́run tó ní àkápá lórí gbogbo nǹkan ilé yẹn gbọ́kàn lé kí ni èèyàn ta ló fẹ́ gbèjà ta ló fẹ́ gbèjà gbèjà ẹnìkan tó lè múná tó bá wá wọ́n dáríjì inú tó bá mọ̀ wọ́n ara ẹ̀ yóò tẹ̀lẹ̀ yẹn pẹ́ tí ó bá mọ̀ wọ́n ara ẹ̀ ara àwọn tó ń tì náà wọ́n ó mu kò lówó Abíọ́lá kò nípò Abíọ́lá ọmọ Yorùbá ló ní ọmọ bọ Yorùbá ni wọ́n wá kẹ́kàn lé báyìí Haúsá ní Yorùbá wa wàláhì bá hankali wàdí béèrè bí wàláhì béèrè bí bá hankali a Yorùbá àgbọ́n àwa la sì lérò bá gbọ́n Yorùbá tí ó tàn ọ́ jòkó tí ó tàn ọ́ gbọ́n ẹṣin Abíọ́lá ìwọ ló wọlé máa bọ̀ wá ànọ́ọ̀sì ìbò ta ló tó bẹ́ẹ̀ tí ó mú ọ ní Nàìjíríà yìí òun náà wá ń sọ pé àwọn bàbá sì sọ fún un jọ́sí pé ìbò yìí gbogbo wa sọ ìbò yìí àgbàná ni ó ní kí wọ́n gbàgbé àgbàná tí wọ́n bá mú àgbàná síbi owó Abíọ́lá ló sọ bẹ́ẹ̀ pé wọ́n ná àgbàná jáde àgbàná ò lè wọnú owó tàwọn mọ́ àgbàná náà lọ́lọ́run fi gbogbo ìbò yẹn ṣe fún un àgbàná lórí kò ìrá padà sí ibú tẹ jáde láyé ọlọ́mọjà rí bínú Ọlọ́run kò sí ẹni tọ́lọ́run ò lè mú Fìrìáù náà ní agbára ọ wàhálà Musa Ọlọ́run sì fi àpẹẹrẹ hàn abẹ́ Fìrìáù náà ni Musa ti dàgbà Fìrìáù náà ló tọ́ Musa Fáráò ló tọ́ Mósè òun ló sì tọ́ dàgbà gbogbo aburú tí a ṣe àtàyàwó Fìrìáù náà tí wọ́n jọ ṣe ni wọ́n pa Musa nìkan gbólóhùn ọyọ ọ̀rọ̀ kan náà ló sọ ó sì dẹni àlìjánà tiẹ̀ kò sí tọ́lọ́run ò lè ṣe Ọlọ́run tóbi o gbogbo agbára Fáráò wọn wá parẹ́ sẹ́yìn Musa ni àwọn tèmi mọ̀ pé wọ́n ní kí láyà nù ṣe ìbọn ló yìnbọn Fáráò tí ó mú àbí ọkọ̀ lọ́ọ̀tà mọ́ Fáráò àbí bọ́ǹbù lọ́ọ̀dẹ̀ sí Fáráò Ọlọ́run tó lè mú omi ló mú inú omi ló parẹ́ sí Ọlọ́run ọba tí lé ni tí ò ní lé ni tí ó fi mú ni Ọlọ́run ọba ògo ọba àyìn ọba ìgbàlà ọba àárọ̀ ọba ọ̀sán ọba gbangba ọba tá a gbọ́kànlé tá lólùgbèjà Nàìjíríà tí Abíọ́lá máa bọ̀ àná sì tán wọ́n mú wọn ò ṣe nǹkan kan mọ́ tábíọ́lá fi kú Yorùbá ò jà mọ́ ẹ mọ́ jáde ẹ̀wọ̀n tí epo kò ní í ṣepo Àbáṣà mọ̀ ṣe tí tọ́lọ́run fi sọ pé ìjọ Ọlọ́run lọ́lọ́jọ́ dé tó wò pé àwọn tó ń fẹ́ dájọ́ kú fún Ọlọ́run wa ní tiẹ̀ ní ó ṣíwájú wọn tọ́lọ́run fi gbèjà nù gbogbo ìlú kọ̀ọ̀kan tó mú tọ́lọ́run fi mú nù ta ní mú ẹ̀dá àfọlọ́run ta ní pani àfọlọ́run ta ní lani àfọlọ́run ta ní dúró tì ní àfọlọ́run ẹni tó bá wá Nàìjíríà yìí tó bá wálé tó bá mọ̀ wọn rẹ̀
kò ní ní pọ́blẹ́mù. Àwọn tí wọ́n dẹ̀ máa tìyàn lẹ́yìn máa ń so ńjọ́ wà ń Kútọ̀nù èèyàn mélòó lórí? Ńgbọ̀ wà ń Kútọ̀nù tí wọ́n ṣe ní ẹ̀ lẹ́sẹ̀ tí wọ́n ṣe ní ẹ̀ lọ́wọ́ èèyàn mélòó lórí? Àwọn àgbà mélòó ló fi nǹkan rán ni sí tí wọ́n ní kó fẹ́ káńkọ́ọ̀bù gbọ̀n dànù? Ṣé bí Yorùbá lágbára ẹ̀ wọn ò ṣe ìṣepọ́lọ̀ mú ni wọ́n ṣe. Kọ́ rántí pé Kánú wà ń bẹ̀ o, wọn èfi lẹ̀ o. Kọ́ rántí o, orí ló bá ṣe o, orí ló bá ṣe o. Àwọn èèyàn ló sì dúró tì o. Ọlá pé kì í yájú sírú àwọn yẹn làwọn yẹn fi dúró tì, ṣùgbọ́n gbogbo àwọn tẹ lérò bí wọ́n ń tì wọ́n ń tàn ni. Yorùbá máa jó lọ, mò ń wẹ̀yìn ẹni tó bá dé ó dáa, ẹ dáríjìn pátápátá. Àfógun àfọ́tẹ̀, Ọlọ́run ti gbèjà wa, kò sáàsì ń bẹ̀ nísìn. Tọ́lọ́run bá wa gbé ta Amẹ́ríkà jáde, iṣẹ́ méjì ló rán sí Nàìjíríà, gbogbo ẹ̀ dẹ̀rọ̀ wọ̀. Ọlọ́run ọba ò yá tí àrísìkò àràgàdá ní kú límọ̀ ká ní. Ọlọ́run tó lè ránṣẹ́ ìdùnnú síyàn nísìn tá ní rí bànújẹ́ mọ́. Lẹ́lẹ̀ yìí tẹ bá ń wà Ọlọ́run kò sí nǹkan kan fáwọn ọmọ òrukàn ní Mọ́kà. Ọlọ́run ní kí wọ́n máa wa orí òkúta, wọ́n dẹ̀ ń gbẹ́sàlẹ̀ wọ́n ń kan góòdì. Yá tí àrísìkò àràgàdá ní kú límọ̀ ká ní. Ọlọ́run ọba tí gbèjà èèyàn ńlọba olùgbèjà tọ́mọ ń tá jẹ́ tọ́mọ ń tá ṣe. Gbogbo ẹni tí ó bá dáàbò bo Nàìjíríà tí ò ní sí tẹ̀jẹ̀ sílẹ̀ ń la fẹ́. Àwọn ìjọba yìí Tinubu lórí ti olórí Amẹ́ríkà tó jọ wọlé yẹn, èyí tó ṣe yẹn ó ṣe é dá o. Àwa ti rí i níbẹ̀rẹ̀ pé Tinubu ó lè ṣe, ṣùgbọ́n yóò le, ọ̀tẹ̀ sì wà ń bẹ̀. Olórí ọ̀rọ̀ àsọtẹ́lẹ̀ ti Tinubu bọ́yọ́sẹ̀ tí ń bọ̀, ǹjẹ́ yóò wọlé ìbò àbí ò ní wọlé ìbò tí ì sọ, àbí bẹ́ẹ̀ kọ́ ni? Ìbò tó ń bọ̀. Ìbò tó ń bọ̀ yìí, ǹjẹ́ Tinubu ni ó wọlé àbẹ́lòmíì ni ó wọlé? Ǹjẹ́ nǹkan kan ó ṣẹlẹ̀? Ọ̀tẹ̀ ni mo ló wà ńlẹ̀ ń gbọ́ fẹ́ dìbò ń jọ́sí, àbí bẹ́ẹ̀ kọ́ ni? Màá sọ lórí àsọtẹ́lẹ̀. Bàbá àlùbáríkà awẹ́bí dànù nígbódú Sunday Igboho. Ọlọ́run ti sọ ẹ dénú, sọ ẹnu ẹ, sọ́wà rẹ, sọ́rìn rẹ, sọ́wà rẹ. Máa jó lọ, mò ń wẹ̀yìn ẹ. Ṣọ́ra fún o, ṣọ́ra fún o. Bọ́tà èèyàn bá ti kú látijọ́ wọ́n ti gbàgbé ẹ o. Ọlọ́run ní pa gbogbo wa o. Ọlọ́run ṣàánú wa o. Nàìjíríà Ọlọ́run má jẹ́ ó dàrú. Ilé ayé wa Ọlọ́run má jẹ́ ó dàrú. Àárọ̀ wa Ọlọ́run má jẹ́ ó dàrú. Ọ̀sán wa Ọlọ́run má jẹ́ ó dàrú. Ọlọ́run ọba wọ́n la fa Nàìjíríà lé lọ́wọ́. A gbọ́kànlé ẹnìkankan àfi wọ rẹ Ọlọ́run, wọ títóbi rẹ Ọlọ́run. Ọba ògo, ọba ìyìn, ọba àárọ̀, ọba ọ̀sán, ọba òrugànjọ́, ọba gbangba, ọba yá jàlújàlú, jàlújàlúka, haonaka, ìléka, wa ìyáka, nọ́stọ̀ inú. Ọlọ́run àkó Nàìjíríà lé ọ lọ́wọ́, àkọ́rọ̀ ayé ara wa lé ọ lọ́wọ́. Ọlọ́run dákun má jà síra wa gbọ́ ń bẹ̀, má jà rógun ìbànújẹ́, má nà wá lọ́pàá àsáré kì, Ọlọ́run má nà wá lọ́pàá jàǹjà. Ọlọ́run dákun fi wá láyà balẹ̀ o pẹ̀lú àṣẹ rẹ Ọlọ́run. Òdìjọ́ mẹ́jọ ìyóò. Àmín. Òun náà lẹ ti gbọ́ yẹn láti ẹnu bàbá àlùbáríkà. Awòràwọ̀ àgbáyé nílùú Ìgbódù ní Ìkòròdú, ibikíbi tí ẹ bá ti mọ èdè Ìkòròdú garage, mọ́tò lọ sí Ìjẹ̀dẹ̀, ìbọ́lẹ̀ ní Ìgbódù junction ẹ̀ torí soundboard tàbí kẹ́ ẹ pé 08023829492 08023829492. Ire o.